BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí. Àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ odò bí o bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tí a wà yìí. Ọ̀rọ̀ tó ń lọ náà lè tó lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Ìmọ̀ _22 lórí TikTok, lórí Instagram àti Gbàgede Ìmọ̀ _2 lórí TikTok. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò tá a gbé wá yìí. Ẹ máa bá wa fọ́lọ́ àwọn channels wa káàkiri àti gbogbo àwọn ibi tá a pè yìí. Lónìí àbùkù kankan Nàìjíríà tó sì jẹ́ pé ó fi yé mi ohun tí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nílùú òyìnbó, ohun tó wà lórí ẹ̀mí yín. Ó fi yé mi pé àwọn kan wà tí wọ́n jẹ́ elite labroad, tán dá jọjọ́ ọmọ Yorùbá, elite ni wọ́n labroad, wọ́n nífọ̀n wọn lè kan nọ́mbẹ̀, kódà èmi ìwà àgbọ̀n tó jó lóṣèlú. Ìṣesí wọn wà wọn àti sọ̀rọ̀ sí wọn ti fi yé wa pé wọ́n wà pẹ̀lú àwa Yorùbá digbí ní Yorubanation, wọ́n wà pẹ̀lú wa digbí, ṣùgbọ́n wọ́n fi hàn pé àwọn bá wa ṣe. Now, ìṣesí àwọn ọmọ Yorùbá yìí fi hàn wá wípé wọ́n wà pẹ̀lú wa digbí. Ohun kankan ṣẹlẹ̀ láàrin Nàìjíríà àti ẹni tó jẹ́ olórí àwọn conservative ní United Kingdom. Wọ́n parábìnrin ní Olúwakẹ́mi Bednak. Obìnrin yìí ó win election láti jẹ́ olórí àwọn conservative party ní United Kingdom. Ó sì ṣúọ̀ fún pé bó ṣe ń bọ́rọ̀ yẹn lọ, ó lè jóun ló máa jẹ́ the next prime minister ní United Kingdom. Torí pé oríṣiríṣi tabloid ti ń jáde wípé another Margaret Thatcher emerged in United Kingdom. Another Margaret Thatcher. Wọ́n ti pe woman ẹ̀ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé Margaret Thatcher was the female prime minister then nígbà ayé tiẹ̀. So wọ́n ti wá tún fi obìnrin yẹn náà wé wípé being a woman tó dẹ̀ jẹ́ kó ṣúọ̀ fún pé ó lè jẹ́ the next prime minister. Wọ́n wò pé she might be the next Margaret Thatcher. Gbára tí Nàìjíríà ti rí, táwọn èèyàn bá ń jẹ̀yà, táwọn èèyàn bá ń sọ́fà, táwọn èèyàn bá ń pariwo, gbogbo ariwo tá ń pa yìí, Nàìjíríà kọ̀ wọ́n ṣe bí ìpa wọn ò gbọ́ wa. Táwọn èèyàn bá ń sọ́fà, Nàìjíríà kì í rí. Ṣùgbọ́n nígbà tẹ́ni yẹn bá jìyà yẹn débì kan tó forírọ tó déèyàn, kí a lè máa lọ identify pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀yin kẹrẹ ẹ rẹ́dì láti tún lu wa ṣe, ẹ rẹ́dì láti gbọ́ràn sáwọ ọmọ ìlú lẹ́nu, gbogbo ariwo tá ń pa ẹ ṣetán láti gbọ́. Then arábìnrin Yorùbá ni, kódà as a matter of fact wọ́n nílẹ̀ Yorùbá náà bí sí kó tó di kó lọ lóyìnbó. Bí mo ṣe gbọ́ o, ní ìgbọ́pọ́n bí sọ́hùn rárá, mo gbọ́ pé she was born and bred here. Bóyá àkókò náà ti wá gbé lọ òun ni o, bóyá kékeré kò yé mi, but ó sá ti di nǹkan sọ́hùn.
gbogbo ìgbà tó wà lọ́run tí ò tí gbé àpótí rí. Then woman yìí kì í ṣe ọmọ àlè Yorùbá. Woman yìí rí bí wọ́n ṣe ń fìyà jẹ àwa Yorùbá. Ó rí gbogbo igbe tọmọ Yorùbá ń ké. Ó rí gbogbo tú tí Nàìjíríà ń pa fọmọ Yorùbá. Ó rí ìgbésẹ̀ tí Nàìjíríà gbé lé wa lórí. Ó rí bí Fúlàní ṣe ń pa wá tá a sì lẹ́nu ọ̀rọ̀ tó jágbára tá a ní náà là ń sáì. Pẹ̀lú ẹ̀ náà wọ́n tún ṣe truncate gbogbo effort yẹn. This woman was seeing everything. Now ẹ wá dìde ẹ identify pẹ̀lú ẹ fẹ́ sọ dára yín kí woman ya acknowledge yín as a Nigerian. Ẹ má gbàgbé pé ọmọ Yorùbá wà ní UK tó máa ní ìdìbò wọn lọ́la, but for the fact pé òun náà ti gbà bọ̀dẹ̀ ó ti identify pẹ̀lú Nàìjíríà. Gbogbo ẹni bá ti identify pẹ̀lú Nàìjíríà gbọ́dọ̀ tako Yorubanation. Gbogbo ẹ̀dá tó bá ti identify pẹ̀lú Nàìjíríà compulsorily irú ẹni bẹ́ẹ̀ máa tako Yorubanation. Wọ́n fẹ́ da yẹ̀pẹ̀ sí gàrí obìnrin. Kóbìnrin welcome Nàìjíríà kó di tó máa kọ́kọ́ sí rẹ̀ lọ́wọ́ tí ò ní lè free láti support ìran ẹ̀ agitation tí ìran ẹ̀ ní. Kọlùsì ìbò lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tó wà ní United Kingdom generally, because 99% àwọn tó wà UK no support Yorubanation tí wọ́n jọ mọ Yorùbá. Ó mọ̀ pé tó ń bá identify pẹ̀lú Nàìjíríà òun máa lose trust gbogbo àwọn ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀ pátá, if not plus the Igbos. Because Igbo lábìṣàn pàwọn fẹ́ lọ, Yorùbá lábìṣàn pàwọn fẹ́ lọ. Tó bá ti lọ identify pẹ̀lú Nàìjíríà pẹ̀rẹ́ báyìí, ó mọ̀ pàfi kó máa tako Igbo kó máa tako Yorùbá. Àwọn ìdẹ́nà sì máa padà dìbò fún lọ́la nígbà tó bá gbàpótí. Ẹsẹ̀kẹsẹ̀ ló máa ti jẹ́ kó yé wọn pé rárá o, àwọn òṣè kan náà wọ́n sọ ọmọ Nàìjíríà ẹ má déwájú o. Ẹ̀kọ́ ni kélé ìwà jẹ́ fún gbogbo ẹ̀yọ́ olóṣèlú wa. A show picture ẹ̀ mo yé sọ ẹ̀ wà láwọn pictures ẹ̀ lọ́wọ́ máa show ẹ̀. Ó ní very beautiful woman. Olúwakẹ́mi ló jẹ́. Now ẹ̀kọ́ ni kélé jẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní olórí nílẹ̀ Yorùbá, látorí ọba dórí ìjòyè dórí àwọn olóṣèlú, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olórí. Ṣé ẹ rí àwọn Yorùbá tó wà diaspora, ṣé ẹ rí bọ́n ṣe wà sincere pẹ̀lú ilẹ̀ Yorùbá, ṣé ẹ rí bọ́n ṣe wà determined láti remain as Yorùbá but not as Nigeria. They will identify with Yorubas but they are not ready to identify with Nigeria, because wọ́n ti rí pé Nigeria ti fail gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pátá. Nigeria has failed us. How? Ìran wa kìí ṣe ìran ẹrú, but Nigeria is treating Yorubas as ẹrú. Ẹ gba gbogbo ogún bí wa, ẹ gbà lọ́wọ́ wa. Gbogbo ohun ní wa táwọn bàbá wa jogúnlẹ̀ fún wa tí wọ́n fi àgùn ṣiṣẹ́ fún. Gbogbo àwọn àgbẹ̀ oníkòkò, gbogbo ìdààmú tí wọ́n dà láyé Awólọ́wọ̀. Gbogbo asset t'Awólọ́wọ̀ gádà fún Western region. Ẹ gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa pátá, all in the name of one Nigeria. Ẹ wá sọ wá sí kolobo. We are now on our own. We are at the mercy of that Nigeria now. And initially, Nigeria was at the mercy of Western region. We are all our assets. Where are they? Nigeria has denied us from enjoying all those assets. Instead, àwọn ọmọ Fúlàní ni wọ́n enjoy ẹ̀ jù. Ẹ lọ sí Nigeria embassy, gbogbo ibi tó embassies wà káàkiri ní UK. Ẹ lọ wọ àwọn wo ni wọ́n kún bẹ̀, àwọn northerners ni. Ilé tí àwọn bàbá wa fi owó àwa ọmọ Yorùbá rà sí United Kingdom, àwọn Fúlàní ni wọ́n enjoy ẹ̀ sìn. Àwa ọmọ onílé mélòó nù wa ni wọ́n ń gbé lọ
sí Nigeria embassy láti lọ ṣiṣẹ́ ní United Kingdom. Lóòótọ́ ọmọ wa ló ṣe padà sílé as ambassador in person of Honourable Tunji Ishola from Ogun State, from Abeokuta wa. But staff nù gbogbo staff tí wọ́n wá ní lọ́hùn, mélòó Yorùbá nù wọn, mélòó ni Yorùbá nínú wọn. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní UK, àwọn tí wọ́n ń gbé UK ròyìn fún wa wípé ẹ tí ẹ rí wọn, ẹ máa rò pé ti wà ní Haúsá ni. Màmá kan pè mí láìpẹ́ yìí, wọ́n ń ròyìn fún mi nígbàtí mínísítà tọ́lọ́mọ ajé ó dáa fún ẹnìkan tààrẹ ẹ̀yà tó gbádùn náà kábínẹ̀tì Tinubu, Minister for Interior Affairs, máa yẹn Minister for Internal Affairs, gbogbo tó pa ẹwọ passport, international passport sì ti di rọrùn both home and abroad. Ó lérí ó dẹ̀ múṣẹ. Gbogbo ìgbà tí máa yẹn bẹ̀rẹ̀, kó tó di pó bẹ̀rẹ̀, ìyà tí àwọn tí wọ́n wà ní UK ń jẹ, tó ń pè mí tó ń sọ fún mi pé bẹ́ẹ̀ bá débẹ̀ kẹ́wọ́ ìdíwé táwọn ọmọ mọ́lá yẹn fi ń treat wa. Wọ́n dẹ̀ ti gbàgbé pé lé táwọn wà yẹn o, àwọn Awólọ́wọ̀ ni wọ́n fowó owó àwa Western Region ra ilé yẹn síbẹ̀. Nàìjíríà ti gba gbogbo ogún ní wa lọ́wọ́ wa tán. Wáyà kébù ti Western Region dálẹ̀ wọ́n ti jẹ́run nígbà tó di ti Nàìjíríà wáyà kébù. Gbogbo most of àwọn Oòduà investment gbogbo àwọn Oòduà investment káàkiri nígbà tó ti di ti Nàìjíríà tí Nàìjíríà ti gbà wọn, most of them ti ruined pátápátá, wọ́n ti jẹ wọ́n run tí wọ́n gbérí mọ́. Nínú gbogbo banks Nàìjíríà lẹ́nu, àwa náà mọ̀ kò ti Wema Bank wà tó jẹ́ pé Oòduà investment ló ní. Àmọ́ rúpò tí wọ́n wà lẹ́nu, àmọ́ level tí wọ́n fi operate. National Bank tí ẹ ti kú naturally, yóò tí exist mọ́ láíláí. Àwọn owó Oòduà investment rèé o. Ẹ wá retí kí ọmọ Yorùbá kan tó mọ ìyà táwọn ẹgbẹ́ òun jẹ ní ọ̀hún kó identify pẹ̀lú yín. All I will advise Nigeria to do. Orin kan sọ pé Pharaoh, Pharaoh, the king of Egypt, Pharaoh, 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 let my people go. That's the song we're supposed to sing for you people, if you know what is good for you. Tipátipá kọ́ ni wọ́n fi ń so èèyàn pọ̀. Even nínú law ìgbéyàwó, there must be offer and acceptance. There must be offer and acceptance. There must be valid contract deed. Ìyẹn ni wọ́n pè ní marriage certificate. That is the contract deed tó wà ńbẹ̀ láàrin offeree and offeror. Ẹni tó offer lọ́fẹ̀rí, offeror lẹ tó gbà. Ọkùnrin tó propose, ìyàwó tó ṣe mo gbọ́. There must be contract deeds among them, and that contract deed is the marriage certificate. Then there must be consideration. Valid contract ó ní ìgbéyàwó jẹ́, but ohun tó kọ́ gbọ́dọ̀ síwájú ni offer and acceptance. Ìgbéyàwó ti wá tipátipá ní Nàìjíríà ṣe fáwa Yorùbá. There is an offer, but we Yorùbás rejected the offer. We are not accepting it anymore. Yet you did not allow us to go in peace. In tó dá wàhálà lẹ́nìyàn. And kékeré ní ti Bendinak yẹn o. There are thousands, there are millions of Yorùbás that are making waves in all over the world. Kì í ṣe UK nìkan, all over the world. Tọ́sí mama deny Nigeria pa àwọn oṣù ọmọ Nigeria. Because Yorùbás are not blind, they are not fools. Wọ́n rí tútẹ̀ ń fi ọmọ Yorùbá pa kiri. They saw the injustice being melted on us. They are seeing it every day. Wọ́n rí pé Nigeria ní interest Fúlàní lẹ́mìí ju àwa tá jẹ́ ọmọ Yorùbá lọ. Fúlàní rí justice, wọ́n rí protection from Nigeria than we Yorùbás. Táwọn èèyàn tí irú eléyìí bá ti ń ṣẹlẹ̀, people
they are bound to say we are no more doing more. They will tell you they are no more interested. That is the more reason why tí woman yẹn fi wùwà bẹ́ẹ̀ yẹn, that she doesn't know you people. Ṣé rò pé ya wèrè, ṣé rò pé dẹ̀ ni torí pé ó ti wà ní òyìnbó yẹn does not sọ pé kó rí ẹ̀ má pé now. Her brain is intact. Ojú ò fọ́, she's not blind. Etí ò dẹ̀ di, she's not deaf. She's listening and hearing and seeing everything tí Nigeria ti fáwọn Yorùbá ìran tó ti wá. So if today, because she has succeeded in her social career, tí Nigeria bá sọ pé àwọn identify pẹ̀lú ẹ̀, and the woman said, I'm not a Nigerian, you people should not be fused about that. Nǹkan tẹ́ ẹ ọ́dà ló dé fún yín. Ṣé rò pé gbàgbé ìjà tó wà lóyìnbó yẹn ṣe identify ara wọn àsọmọ Nàìjíríà ni? Sámú ó ní pàtẹ́ lómi bá tún gbé jókà yọ kára yín tó balẹ̀. Fúlàní pa gúgùn, wọn pa dúdú, wọn pa pupa, wọn gbé kúkúrú lọ́rùn, wọn gbowó lọ́wọ́ wa. Ẹ rò pé inú àwọn èèyàn dùn sí ni? People are watching you. Mo sọ́jọ́ kìíní àná pé this world is now a global village. People are no more mumu. Oko sọ́bọ̀ ń dọ̀rẹ̀ mọ́. To aggravate the case, ẹ tún wá lọ lẹ̀dí àpòpọ̀ mọ́ UK. Ìkan lóhun lámì ó ń bọ̀ Nàìjíríà ń bọ̀ wá sowápọ̀ for another 50 years. Who does that? Nígbà tí mo kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Madam Abike Dabiri, I was shocked that can the Nigeria do this? Ìgbà tí mo wá rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ mo ló no wonder. Like seriously, Nigeria deserves it. There are thousands and millions of Nigerians like that. Don't she might deny identity in Nigeria. Why? Because what they are doing for this race is the worst of all injustice melted on any race so far. Identifies, you see, as the Nigerianness in her. You know, we've reached out to her once or twice without any response. So we don't force people to accept to be Nigerian. So if you appreciate the Nigerianness in you and you want to work with us, we're open to everybody, but we cannot force you to appreciate the Nigerianness in you. You remember the Miss Universe Nigeria in South Africa? She until she got into a little problem with South Africa, and she identified with Nigeria, came to Nigeria, we hosted her, received her warmly. Right. Listen, as long as that blood in you, you're Nigerian. So it's that to Kemi to decide whether she appreciates the Nigerianness in her, whether she wants to work with Nigeria, but we'll be glad to, but we cannot force anybody. There are some who will tell you that, I don't like that, your country. We can't force them, but we work with thousands of millions of Nigerians who are proud to be Nigerian despite the challenges, and we believe that no matter what, we are simply the best in the world. And despite our challenges, we'll get to where we truly belong, the top of Àǹtí mi Àbíkẹ́ Dábírí, ẹ máa jù mí lọ, mọ́mí àǹtí lẹ máa jẹ́ sí mi. It seems you fail to face the reality. It seems you don't know what is going on in this country yet. Ẹ mọ̀ pé people are no more enjoying this country. Ẹ mọ̀ pé people are no more proud of being a Nigerian. And that is the side effect or a resultant effect when injustice is always meted on citizens of that country. That is exactly the way and manner the citizens of that country will behave. That's the way they will behave. You are saying there are thousands of people that are proud to be Nigerians. How many? I cannot say of the Fulanis. Torí pé tẹ́lẹ̀ wọn kú sọmọ lùí. Tẹ́ bá force wọn pọ̀ mọ́ lùí ni wọ́n ní wọ́n á dùn. So, àwọn tí wọ́n rí jẹ́ bẹ́ẹ̀ lè máa wà proud. But people cannot be happy with such a country that denies them of their identity, that denies them of their right. The greatest right tíjọba jẹ wá ó ní security. That is the greatest duty tíjọba kan jẹ wá.
But situation whereby you are not ready to give us that security, people they are bound to misbehave. They are bound to turn back and say, no, I am no more interested. Ìdùnnú wo ló kù Nàìjíríà tá a rí? Northerners nìkan ni ìdùnnú kù sí. Ni wọ́n ti nọ́dẹ̀ ní ìdùnnú kù sọ́dọ̀ wọn. It's only in the north. We Southwesterners were gaining nothing in any of the government so far since Goodluck Jonathan's regime. Ìyẹn ò tiẹ̀ lóhùn rí Yorùbá rárá, ò tiẹ̀ fi Yorùbá kankan sípò rárá, proud fọdún ọdún mẹ́fà ètò lò. Ìyẹn ò tiẹ̀ ẹ dárúkọ mínísítà tó jẹ́ Yorùbá láyé Goodluck kò sí. After Goodluck comes Fulani man, Malam Buhari. Ìyẹn pa bótò sí Yorùbá láà. Ó fi Yorùbá rúbọ bí ẹni pé kinní ni. Ọmọ Yorùbá kan ṣo tó dẹ̀ dìde tó sọ pé ó ti tó bẹ́ẹ̀. Ó lépa ẹ̀mí ẹ̀ lọ́rùn ní òfun pa. Kí wá ní ìdùnnú ẹlẹ́wọ̀n wa tó ṣaago mọ́wọ́ pẹ̀lú pé Yorùbá tó wà bẹ́ẹ̀ sí torí justice lọ́wọ́ ẹ̀. Because bàbá ò try lórí ọ̀rọ̀ Fúlàní fún wa rárá. Boko Haram yẹn Ministry of Livestock iná tó lọ create. Kí wá ní mission wọn lórí Ministry of Livestock? Ṣebí torí àwọn màálù ni. Ruga or no ruga? Is that not the motive behind Ministry of Livestock? Livestock mélòó Nigeria ní tàn create ministry fún. But ministry tó máa mójútó kí Fúlàní máa kẹ́ran ọjà káàkiri. Ó ní bàbá lọ create instead of normal ministries. So, people are not fools. People are not blind. Ojú ti là, etí ti là. Ilé ayé ti di ayélujára world global village. So everybody, bottom and abroad, knows what is happening in this country, knows what is going on in this country. They are seeing the injustice. You people are melting on Yorubas day in, day out. And that is why you see them now rejecting the identity of being a Nigerians. Anthony Joshua, as soon as to identify pẹ̀lú Nigeria by, kí ló ṣẹlẹ̀ sí? Ṣé level tó wà ẹ̀ ló yẹ kó tún wà? But torí pé ó nífẹ̀ẹ́ Nigeria kó identify pẹ̀lú wa. Ọmọ Yorùbá ni o. Lọ́la pẹ̀ má wà surprise. Tíró Anthony Joshua bá sọ fún Nigeria contingent pé kán máa lo wọn mọ̀ rí mọ́. I could remember one day when I was still an athlete. Wọ́n pe woman kan ní Gloria Alase. Irú tí Tóbi Amósàn ṣe, woman ẹ̀ ló kọ́kọ́ ní breakthrough bẹ́ẹ̀. Tóbi Amósàn will be the second woman tí Nigeria máa produce as $100. Gloria Alase was a sprinter and $100. Even a medalist, an Olympic medalist. Now, Gloria Alase win was final. Ọkọ tán ti jọ ṣe traditional wedding kan tó lọ sí Olympic yẹn. Kan dé láti Olympic kan wá ṣe white wedding. Wọ́n pè máa yẹn ní Aginos. Aginos tẹ̀lé torí pé yẹn ò qualify. Athlete lòun náà short putter ni. But torí pé kò qualify for Olympic. But ìyàwó ò lè ṣe without him. Wọ́n mọ bọ́n ṣe sponsor ara wọn. Aginos tẹ̀lé ìyàwó ẹ̀ lọ sí Olympic. Ó dà pé Sydney 2000 ní tí mi bá ṣì. Tí ìbá ṣe Sydney 2000 kọ́. Ó dà pé Athens Greece ni. Athens Greece 2004 as I think. Now, Aginos in accident lọ́hùn ó kú sọ́run. Nigeria need they are less concerned. Despite the fact pé ọkọ lady yẹn kú, lady yẹn máa sá final dọ́là.
ọkọ ẹ̀ kú lẹ́nìí ó tún sì ṣàfáìnà yóò win silver ó win silver Nàìjíríà kọ́ wọn ọ̀gbọ́kọ̀ ẹ̀ wálé a ní gúrùpù kan gbà ẹ̀ tá à ń pè ní TAFAN track and field federation athletics federation of Nigeria TAFAN ṣàlà ń jẹ́ mi ìrántí fún bóyá track and field association of Nigeria yes TAFAN Alibaba oní chairman wa gbà ẹ̀ Alibaba was a shot put throwers I think or ama wọ́n gba owó yẹn àwọn athlete la dá owó tán fi gbókù àdínòsù wá sílé lórí Alase ó naturalize ó kó Nàìjíríà olóhùn sọmọ Nàìjíríà mọ́ the same thing Francis Obikwelu all athletes were treated badly Francis Obikwelu náà naturalize ó kúrò Nàìjíríà ó lọ country mi the worst part wà ní pé in the history of Olympics ọmọ Nàìjíríà kọ́kọ́ òun win 100 meters flat rí ní gold medal silver àbí bronze Francis Obikwelu won silver the next Olympic funnily enough Nigeria lọ congratulate Francis Obikwelu now asked the contingent Latori Minister for Sport that you are congratulating me as what? Is it as a Nigerian? Ó dàbí pé tí ìbá ṣe Netherlands tí ò ń ṣe Poland mo ṣe rò ẹ̀yin athlete ẹ bá wò mí ẹ bá mi kọ sí comment country tí Obikwelu nationalize this is Francis Obikwelu Portugal thank you ó nationalize Portugal and he won silver medal Nigeria went láì ní tìjú ẹni tẹ́ frustrate kó Nigeria ẹni tán nílára kó Nigeria most of our athletes are there on the streets tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri ọpẹ́lọpẹ́ pé Chioma Ajunwa our gold medalist long jumper ọpẹ́lọpẹ́ pé lady yẹn all recruit ẹ̀sọ́ ọlọ́pàá otherwise olóòbá máa fẹsẹ̀ gba geography ẹsẹ̀ kiri ni. You see when Nigeria does not know how to manage their children tẹ́bá wá nílé tó lọ síta tó lọ succeed wa kíákíá before kí Tóbi Amúsàn tó déèyàn Nigeria ò mọ̀ o wọ́n pariwo ẹ̀ o but as soon as tó di world record holder gbáàs wọ́n bẹ̀rẹ̀ sí ní identify pẹ̀lú ẹ̀ kíní yẹn mọ́ wọn lára pọ̀ wọ́n ti sáré lọ wọ́n lọ congratulate wọn. This time around ojú ti là people are not ready to fool themselves anymore. Àwọn tí wọ́n identify pẹ̀lú Nàìjíríà tí wọ́n bá ní problem mélòó nínú wọn ní Nàìjíríà sọ pé òun rí. Rashidi Yekini ó fẹsẹ̀ rìn kiri gbogbo àárín Ìbàdàn ni pẹ̀lú gbogbo accolades tó ní fún Nàìjíríà. Nàìjíríà sọ pé àwọn rí sí problem ẹ̀ tó fi kú. Ẹ wá ní kọ́mọ Nàìjíríà má jara wọn tán bá dé diaspora. So this is what is happening in this country. Àwọn èèyàn kì í ṣe wèrè. Ẹ sọ fún àwọn tí wọ́n jẹ́ olórí kí wọ́n lọ wò why are people agitating to go? Why are they agitating not to become Nigeria anymore? Gbogbo ẹ̀ nǹkan méjì ló dálé corruption àti Fúlàní. Why isn't ìran kan ṣo nínú ìran mẹ́ta? Even Fúlàní ò tiẹ̀ sí nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta. Fúlàní wasn't recognized when they were giving us independence. Hausa ló wà recognized. Nínú máàpù Nàìjíríà kò sí Fúlàní ńbẹ̀, Hausa ló wà ńbẹ̀. Why tí Fúlàní ò wá jẹ́ káráyé gbé Nàìjíríà ò dẹ̀ sọ̀rọ̀. That is why, and that is the secret behind everybody agitating to go. Ẹ wo iye àtàkọ́lé tí wọ́n fún ọmọbìnrin yẹn, obìnrin tó ń pè Kẹ́mi yẹn. Ẹ wo iye àtàkọ́lé tí wọ́n fún láàrin àwọn òyìnbó.
wọ́n fún ní standing ovation. There are a lot of chemists like that in the whole world. They scatter like that all over the world. Tí torúkọ wọn bá tó ti jáde, Nàìjíríà sáré lọ identify pẹ̀lú wọn. Ṣe túlù yẹn ṣe. Ẹ ti wá rí pé abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti wá dètè. Ẹ̀yin ní kẹ́ gbọ́ nǹkan ọmọ Yorùbá sọ. Ẹ gbọ́ràn sọmọ Yorùbá lẹ́nu. Ẹ fún Yorùbá ní tí Yorùbá fẹ́. Ní tí Yorùbá fẹ́ ni pé ẹ conduct referendum. Ẹ jẹ́ kí wọ́n dìbò. Ẹni báwọn kò sì dúró nílẹ̀ Yorùbá àtẹni tí ó wù wọ́n. Ìdí ni pé kò sí ààbò fún Yorùbá mọ́. Àní ọlọ́pàá ò gbèjà wa, àwọn army ò gbèjà wa, air force ò gbèjà wa, navy wọn ò gbèjà wa. They are not for us. The four of them are not for us. They are for northerners. Ẹ lọ wo bo ni wọ́n ń dààmú sí. Ẹ lè gbọ́ kán dààmú sórí ilẹ̀ Yorùbá. Fúlàní ò dẹ̀ forí ilẹ̀ Yorùbá lẹ̀. Báwo lọ́bọ ṣe ṣorí tí náà kí o ṣe? This is always my question that I've been asking you people. Báwo lọ́bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Why are they so special in their own geopolitical zone and we are not so special here? To the extent that màálù wọn gan tún wà ní constitution tí wọ́n tún kí ẹ̀ fún wọn. Now the president is creating Ministry of Livestock. Àwọn tó máa rí sáfíẹ́sì bí Fúlàní ṣe ń dẹran kiri báyìí. It's not done. It's not done. Nigerians are tired. Yorubas are tired. Yorubas are bleeding. Kí Súsọ̀rùn tó sún kò giri, mọ tójú ẹ̀ ti rí ni. Súsọ̀rùn yẹn ti wá sún kò giri sí, wọ́n ti ń yí padà bù yín jẹ, ó wá ka yín lára. Ẹ lọ ń gbé British wọlé, kán máa wá sọ̀rọ̀ 50 years mọ́. Yorùbá ti yarí, wọ́n láwọn ò fẹ́ o, wọ́n láwọn ò ṣe. Kékeré ni ti kẹ́mi tá gbọ́rò ẹ̀. Ẹlòmíì tún ṣe ń bọ̀. Tẹ́ tún máa fẹ́ kó identify pẹ̀lú tóun náà tún sọ pé rárá, òun identify pẹ̀lú yín. Igbos are not ready to identify with you anymore. Yorubas are not ready to identify with you anymore. What else? Àfàwọn tó bá somó lóṣèlú yín. Ẹ tó bá ti somó lóṣèlú Nàìjíríà, they are not ready to identify with Nigeria anymore. Ojú wọn ò fọ́. Etí wọn ò dẹ̀dó dáa. Rally tán ṣe kọjá ní UK yẹn, ṣé ojú Kẹ́mi yẹn fọ́ kò rí ni? Kò rí. Tẹ́ wá fẹ́ kó identify pẹ̀lú yín, ẹ rò pé ojú Kẹ́mi yẹn fọ́ kò rí. Ẹ wo orú ìyà àtàkùnlé tán ará UK fún. Bá ń play woman yẹn. Bá ń play. Thank you everyone. And I want to start by thanking Richard Fuller for his work as our party chairman since July. And also Bob Blackman as returning officer for this contest. You and your teams have done us all a great service. Thank you. But I also want to pay tribute to everyone in the Conservative Party who has been involved in this very long campaign. It has been an experience none of us candidates will ever forget. Thank you for hosting us in your communities, in your village halls, in your pubs, and in your homes. It is the most enormous honor to be elected to this role, to lead the party that I love, the party that has given me so much. I hope that I will be able to repay that debt. There are so many people to thank. Firstly, my family, especially my husband, Hamish. Hamish, I couldn't have done this without you. Thank you for being with me every step of the way. I also want to thank Rishi. No one could have worked harder in such difficult times. Rishi, thank you for everything you did. We all wish you and your wonderful family the very best for the future.
I'd also like to pay a special tribute to Robert Jenrick, who has fought a great campaign. Rob, we have all been impressed by your energy and your determination. You and I know that we don't actually disagree on very much. And I have no doubt that you have a key role to play in our party for many years to come. Thank you. I'd also like to thank all the other candidates, Priti, Mel, Tom, and James, for your kind words and your many insights. We have come through this campaign more united, and the party needs you now more than ever. The task that stands before us is tough, but simple. Our first responsibility as His Majesty's loyal opposition is to hold this Labour government to account. Our second is no less important. It is to prepare over the course of the next few years for government, to ensure that by the time of the next election, we have not just a clear set of Conservative pledges that appeal to the British people, but a clear plan for how to implement them. A clear plan to change this country by changing the way that government works. The Prime Minister is discovering all too late the perils of not having such a plan. That huge job begins today. It will seek to involve all of our colleagues in Parliament, in the Scottish Parliament, the Senate, our friends in Northern Ireland, as well as councillors and party members. But this is not just about the Conservative Party. It is about the people we want to bring back to the Conservative Party. It is about the people we need to bring into the Conservative Party. It is about what the Conservative Party needs to be over the next 5, 10, and 20 years. Our party is critical to the success of our country. But to be heard, we have to be honest. Honest about the fact that we made mistakes. Honest about the fact that we let standards slip. The time has come to tell the truth. The time has come to tell the truth, to stand up for our principles, to plan for our future, to reset our politics and our thinking, and to give our party and our country the new start that they deserve. It is time to get down to business. It is time to renew. Thank you, ladies and gentlemen. Minister, when you're a 42-year-old, is by definition ambitious. But I am ambitious, but for our country and for our party. I chose to become a Conservative MP to serve, and I chose this country because here I could breathe free and I could be everything that I wanted to be. I grew up in Nigeria, and I saw firsthand what happens when politicians are in it for themselves, when they use public money as their private piggy banks, when they promise the earth and pollute not just the air, but the whole political atmosphere with their failure to serve others. I saw what socialism means for millions. It's poverty and broken dreams. I came to Britain determined to make my way in a country where hard work and honest endeavour can take you anywhere. Ẹ káàbọ̀ padà. Olúwakẹ́mi lẹ̀ ń wò yẹn. Gbà téèyàn jẹ́ Olúwakẹ́mi tó reject Nigeria kó wọn ṣọmọ Nigeria. If I were in Nigeria government shoe, I will go back to the drawing board, I will sit down, I will think. Kí la ṣe fáwọn ọmọ ìtàn reject wa.
lílọ gbé àwọn òyìnbó wá kán máa sọ fún wa pé ó ṣe kù 50 years tátijọ́ máa ṣe yẹn kò lè solve solution láìláì kò lè solve problem because people are not blind and Yorubas are now wise. We are even wiser than before. Ojú wa ti là àti gbọ́n. Ayé ìgbà tán máa lo àwọn ọba káwọn bá máa pàṣẹ nǹkan tá a fẹ́ lè tó dẹ̀ máa ṣe bí ayé ìgbà yẹn ti lọ. Ayé ìgbà yẹn ti lọ. Àwọn èèyàn ló wà lẹ́yìn ọba tó fi ń jà léèbà. Táwọn èèyàn bá padà lẹ́yìn ọba àdòtú bá tẹ́ lásán. So gba wọn bá tẹ́ lọ contract kan máa sign kan máa ọkàn tanra wọn ni. Yorùbá sọ pé rárá àfẹ́. Yorùbá sọ pé àfẹ́ wọ́n ní kò ṣiṣẹ́. It doesn't work like that. So mọ́mí mi kan máa ń sọ gbádùn ọ̀rọ̀ wọn abroad làwọn náà wà. Màmá yẹn mo so love wọn débi pé mo máa nífẹ̀ẹ́ sí kí n gbọ́rọ̀ wọn. Ìyá yẹn náà fi kanra jáde àwọn náà fi kanra sọ̀rọ̀. Ní pápápá ẹ jẹ́ agbọ́rọ̀ tí màmá yẹn náà sọ lórí the same subject matter wípé sí àwa Yorùbá o àmọ́ orírun wa àdẹ̀mọ́bí tá a lọ àmọ́ olùtútẹ̀ ti fi wá pa ní Nàìjíríà kò tí ìyá yẹn sọ ni. In Cuba, in Brazil, in Ecuador, if we total that, will be more than 120 million, almost half of what the United States is. Therefore, Lami, listen and listen real well. I want to stick this one more time. Tell your government that we don't want any contraption. We are not signing any useless, manipulative, deceitful document that will put us in another bond, in another slavery with Fulani or any other nation for that matter. We are Yorubas and we want to have our Yoruba nation. That is what is called self-determination. So Lami, when you get back to where you come from, let King Charles, your prime minister, and everyone that is in that country, that rules your country, that is Yoruba people, the people have settled in that Yoruba land for over 10 centuries. Over 10 centuries. We have been in that place, doing our business, ministering and administrating ourselves with economics, political, and social, and we had no problem. Until you amalgamated us with the Fulanese and the Hausas and the rest of other people. We are not the same. There is nothing called homogeneity in Nigeria. Nigeria has no language. There are over 50 languages in Nigeria, of which Yoruba is over one. 200. Over 200. And now we're telling you we're tired. We are sick and tired of being under the dehumanization of the Fulanese. And you know, the Fulani is the proxy of the United Kingdom. You know that. You know what we're doing. And it is evil and it's malicious. And we're not going to take it lying down. Not anymore, Lami. When you get back to England, tell your Prime Minister what Dr. Omar Umelawal is saying. And I will be writing you because I've written you one time. I'm going to write you again. We are not going to sign any contraption called amalgamation because the first one of 1914 has already expired. And if you know your mathematics, 1914 to year 2014 makes it 100 years. So get your hands, get your greedy eyes off our land, off our destiny. Lami, that's my message for you to take back to London. You hear me? That is what we're going to tell you. We want our self-determination, and you ain't going to stop us. Because United States of America got its own independence, 1776, from you, London, there. And you cannot go back there and make them your colony. Therefore, we are no colony to any imperialist. And that is my message for you. Ayama Yoruba gidi, mo fẹ́ kí ẹ máa pariwo lọ́sàn láàárọ̀ lóru fún àwọn ọ̀jẹ̀lú wa tó ń pera wọn ní ọmọ Yorùbá ni o. Wọ́n wà ní Senate àti House of Assembly.
Ìpín wọn láti gbé bíìlì jáde pàápàá jùlọ àwọn tó pera wọn ní SAN tí wọ́n sán lórí bí ẹni tí orí wọn ti dàrú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé bíìlì jáde ìpè àwọn ọmọ Yorùbá ń lọ anything short of that mo sọ́rí láti tún repeat ẹ̀ ń bí báyìí nǹkan mẹ́ta lọ́lọ́run ti pàrókò fún wọn tí ẹ̀ bá jẹ́ ká lọ tẹ́ di albatross around our neck nǹkan mẹ́ta lọ́lọ́run ló máa ṣẹlẹ̀ sí yín ó wá láti ẹnu prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì prophetess ni mo pe o mi ò ní ordinary person bí èmi o prophetess ẹni tó gbé etí sí àyè Ọlọ́run tí Ọlọ́run whisper ti létí Ọlọ́run ní tí ẹ̀ bá jẹ́ ká lọ ohun mẹ́ta ló máa ṣẹlẹ̀ sí yín ó ní ìmí inú yẹn kú lójijì ẹ̀yin ọba ẹ̀yin ìjòyè ẹ̀yin politicians ẹ̀yin olówó ọlọ́rọ̀ tẹ papín níjẹ tẹsẹ bí òkàn yìí mẹ́tàlá kan yìí tẹ bá dáwà dúró ẹ̀yin gan ẹ jẹ bótobòtó nù yà ẹ jẹyà ìlàfi kùrẹsì yàsín kùrìsíyù tàbátì àtẹ òní wẹ dànù lórí yín èmi ni mo sọ bẹ́ẹ̀ ilé ìmàlẹ ni mo ti wá ẹ kẹyà 300 times kò ní gbà wọn kẹ kùrìsíyù fún yín ẹ nígbà wọn tún fún yín ẹ máa ṣunú ní tẹ bá mú tẹ bá dáwà lọ́wọ́ kọ ìmí máa kú tú ẹbí ẹdí ẹnu yín Ọlọ́run ní tẹ bá dènà dè wá tẹ sọ wá lẹ́sẹ̀ mú tẹ láàní lọ ó ní ẹ máa gbélé ṣòde ni o ó mì ní pé ní àwọn àlùlé ọdún 5 ọdún 10 ẹ ní kú ẹ ní rùn bọ̀tẹ́ ẹ ní lè jáde bẹ́ẹ̀ máa fọ́ lójú ni ẹ máa yarọ ni ẹ máa tọ̀ sára ni ẹ máa yàgbẹ́ sára ni ní ò mọ bọ́lọ̀ ṣe fẹ́ ṣe ṣùgbọ́n ó ní ẹ máa gbélé ṣòde ni. Ìkẹta Ọlọ́run ní tẹ bá lẹ́ẹ̀ni lọ lẹ́yìn tó ń ti sọ pé òun ti pín Nàìjíríà Ọlọ́run lóun ti pín ẹ lọ bí bàbá má sunkún mọ́ ẹ lọ bí Nitori Israel ẹ lọ bí Bishop Ọmọtúndé Samson ẹ lọ bí Abel Boma kò tiẹ̀ tún ṣọmọ Yorùbá Abel wá sọ pé tí ẹ bá lọ sáyìn kú sáyìn láàrin ọjọ́ 7 tẹ sáyìn ẹ̀ sí ọjọ́ 17 between 7 and 17 days ẹ máa kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ni o èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o Abel Boma ni o ọmọ Bendelite ni bàbá Masukumo ti sọ bàbá Nitori Israel ti sọ màmá wa nínú Olúwa prophetess Fọláṣadé bàbá Tinubu ṣe ń gbọ́ olórúkọ àkọ́bí yín nìyẹn o Fọláṣadé Ọ̀ṣuntúyì ìyá wa nínú Olúwa ó ní tẹ́ ẹ bá ṣe é ó ti ní kí bàbá Adébóyè wá bá yín sọ̀rọ̀ ẹ má kọ tí àṣàkẹ́ sí wọn o bàbá Tinubu Ọlọ́run sọ pé òun mọ̀ pé stubborn alákìtìyàn nìyí alákatakítí nìyí ṣùgbọ́n ọ̀tẹ̀ yìí Ọlọ́run ò bá yín ṣeré o Ọlọ́run nífẹ̀ẹ́ yín o bàbá Tinubu tí ò bá nífẹ̀ẹ́ yín kò ní gbé yín dé orí àpèrè yẹn nínú ọmọ 55 million ó di mélòó tẹ́rí ọmọ Yorùbá tó ń jẹ́ kó ṣe ẹ wá débẹ̀ tó àwa lẹ́fẹ́ fìyà jẹ you dey play o bàbá Tinubu àwọn ń ṣọmọ níyà o à ń ṣe olórí burúkú olórí ire ni wá gbogbo bí ta bá wà wọ́n máa ń kan sára sí wa ni nítorí náà bàbá Tinubu tẹ bá láàmì tẹ bá tọwọ́ bọ ìwé burúkú kan ọ̀rọ̀ àgbẹ̀ yín èmi ni mo sọ bẹ́ẹ̀ bàbá Tinubu táwọn fẹ́mi kan wà ń lo ìbẹ̀sán ọmọ Yorùbá òkìdí ni mi ọmọ ọ̀sàlẹ̀kọ́ elétò òdìbò ni mo ti wá níbi tó yẹ pé ìjọba bímọ gan tọmọ yẹn bá jẹ́ ọmọ àlè from nowhere àlejò ọmọ wa ló máa ṣọ́ ọmọ yẹn jẹ adẹ lọ ọmọ yẹn máa kú ni ibi tí mo ti wá nìyẹn mo lè jẹ́ kìrìsìtẹ́nì bọ̀tí ní ọ̀rọ̀ ilé wa ó ṣe kàkọ́ mu jẹ mo ń pọ́n pé bàbá mi ni òṣàgùn sámúnimúni òṣàgùn sámúnimúni tó bá ná ọmọ bàbá mi tó bá máa délé àrí ẹ̀ máa wú ni wàá padà wàá bẹ̀bẹ̀ ni so bàbá Tinubu ẹnu àṣẹ ni mo fi ń bá yín sọ̀rọ̀ tí ẹ bá sá ìwé yẹn ọlọ́mọ nọ́dà sílé yín ọlọ́mọ kọjá àmọ́ṣe sí yín kì í ṣe pé mo fi ń sọ sẹ́nu Ọlọ́run ó ní kí n sọ̀rọ̀ kí àṣẹ́gun nínú Job 22 verse 28 bọ́lọ̀ ṣe sọ nìyẹn ó ní kí n sọ̀rọ̀ jáde tẹ́ ṣe kọ́gùn bàbá Tinubu tẹ́ bá lè tún fẹ́ gbé wa sínú ìgbèkùn ẹ fẹ́ fi ìyà òṣì tẹ́ńbẹ́lẹ́kún lé àwọn ọmọ Yorùbá àwọn ọmọ ológo àwọn ọmọ ẹlẹ́yẹ àwọn ọmọ ọ̀jọ̀gbọ́n àwọn tọ́lọ́run gbà fún bàbá Tinubu ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run ni o bí ṣe lè nífẹ̀ẹ́ yín tó mi ò lè má gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu bí ṣe ń jáde tẹ́ ń rí ojú mi láti bí oṣù mẹ́ta kì í ṣe mi
ìgbà míì máa ní mi ò ní ṣe màá gírí àbàrá ni màá gbà lójú oorun tí màá sáré jìde tí màá lọ bọ́jú aago mẹ́ta òru èní mi ò lè sùn nígbà tí mi ò lè sùn ni mo dúró dago 5 tí mo ṣe mẹ́sẹ̀gì tí mo ṣe jáde bẹ́ẹ̀ ni mo ké bí wákàtí kan pé olúwa kí leléyìí ọlọ́run ní tí mi ìbá ṣe ó ní mò ń sọ lórí kíní yìí o ìwọ tí ọlọ́run bá ń bá sọ̀rọ̀ pàṣẹpàṣẹ tọ́lọ́run bá fún ẹ ní instruction tó bá ṣe mo ti rí bẹ́ẹ̀ tó ẹ̀mẹ́ta níjọ́ tí mi ò ṣe mi ò rórun sùn àfìgbà tí ọlọ́run tí mo sọ fọlọ́run pé kí n máa lọ ṣe 200 péré lọ́run ní kí n lọ kó fẹ́yàn kan tí mo ní mi ìfẹ́ kó fún ọlọ́run dẹ̀ sì ti orun ojú mi ìgbà tí mo agree ó jẹ́ kí n sun wákàtí 3 ó tún jí mi padà láago 7 another state lónítọ̀hún wà tí mo lọ kó yẹn fún ní òru ẹni ó gbọ́ orun ojú yẹn lójú mi ò lè sùn mo fẹ́ gbàdúrà kan mi lè gbàdúrà bá ní kò burú màá dìde màá lọ ṣe ìjọ tí bá ní mi ìfẹ́ ṣe àbàrá tí máa ń gbà màá wọ̀ tún máa wọ̀ sí mi nírè èèyàn ìyẹn ni pé ọlọ́run sọ fún mi pé iṣẹ́ wà lọ́wọ́ mi nígbà tí mo ti ń sìnkì láti bí 20 ọdún kó máa sẹ́ni tó wò mí ojoojúmọ́ ni dókítà ní kí n lọ kú sílé ṣùgbọ́n mi ò kú èmi gan bí ọlọ́run pé àwọn èèyàn ní kánsà lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta ẹ ṣì iṣẹ́ tẹ́ fẹ́ ṣe fún wa yàrá wa kò sí kan tí ó pa yín. àmín ọlọ́run kò sọ fún mi pé tí mi bá ṣe ó sọ fún àwọn èèyàn 3 tí wọ́n ń ṣọmọ Yorùbá tó gbọ́mọ Yíbò ọmọ gbá yí pé tí ìbá lánú kí n sọ̀rọ̀ ó ló ti yẹ tí mo fẹ́ wá báwùn nìyẹn mo ní ọlọ́run sọ bẹ́ẹ̀ mo ní bẹ́ẹ̀ ni ó sì sáwọn mi ọlọ́run gbé píkṣọ yín wá lé òru èmi ọmọ Yíbò ni mo ní ọlọ́run sọ bẹ́ẹ̀ kí ni ọlọ́run á ní kí n ṣe ó ní báwo lòun ṣe fẹ́ mọ̀ ṣe bí wọ́n pẹ̀lẹ́ lọ́run lẹ́jọ́ ládéhùn bẹ́ẹ̀ lóòótọ́ ni mo ń sọ fún ọlọ́run pé tó bá lè wò mí sàn tí mi kú sí kánsà yìí tó bá ní kí n lọ sí China máa lọ kéde fún ẹ mi ò fẹ́ sọ̀rọ̀ ọlọ́run tí n bá sọ̀rọ̀ ó ti yẹ tí mo fẹ́ kú ni. sọ gbogbo ohun tí mo ń sọ kì í ṣe mi ni mo ń sọ o èmi gan ojo ni mí o ṣùgbọ́n ẹni tó bá ti lọ́lọ́run àbùṣe ti bùṣe o èmi ò bẹ̀rù yín o bàbá Tinubu mo respect yín but mi ò bẹ̀rù yín òtítọ́ ò ní ká má sọ̀hún ọ̀rọ̀ òdẹ ní tóbi títí káfọ̀bẹ́là ń tẹ́ ń ṣe fún wa bàbá Tinubu kò dá o bàbá Tinubu o Jagabana body law ń tẹ́ ń ṣe fáwọn ọmọ yín ò dá o ẹ ní fẹ́ kí ebi pa Fọláṣadé ẹ ní fẹ́ kí ebi pa Abibat ẹ ní fẹ́ kí ebi pa Zainab ẹ ní jẹ́ kí ebi pa Ọláyínká o ní New York wá ń bí báyìí 2.5 million cash down 2.5 million cash down lẹ́bi ra lẹ́fọ̀ àwọn ọmọ yín ní New York ọmọ 25 mo ti ń lọ pé 70 bàbá Tinubu mi ò nílé lórí mo dẹ̀ ń ṣiṣẹ́ mo ní doctorate degree bàbá Tinubu mi mo lè jà iṣẹ́ yìí náà ni mo ń ṣe àwọn ọmọ yín tó wàá gbé gbínówó náà tó gbé tútù ẹ̀ ń ra lé $2.5 million which is already billions iṣẹ́ kí wọ́n ṣe ẹ wá ń jẹ́ kí ìyá máa jẹ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. wọ́n ń wá túbọ̀tán dáadáa fún wọn ní ká máa bàbá Tinubu mo ń bá àkókò fún yín ẹ má jẹ́ kí ìbànújẹ́ wọnú ilé yín o mi ò yọ wígwé o gbogbo owó tí wígwé ní ilé 15 billion wígwé ò rí kankan gbé lọ o ẹ̀yin náà ò ní gbé kankan lọ bàbá Tinubu with all due respect ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn Yorùbá kí ẹ̀mí wa àwọn alálẹ̀ àwọn òde ọ̀run Elédùmarè wọ́n máa ṣàdúrà fún un bàbá Tinubu ẹ ṣe tàbí ṣẹṣà ẹ pín Yorùbá ẹ jẹ́ káwa Yorùbá ká lọ sórí ilẹ̀ wa o tèmi ò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣe olóòtú. mọ́ mi wá ẹ ṣeun púpọ̀ ẹ káàbọ̀ padà ṣe gbọ́n tí màmá yẹn sọ mo rò pé gbogbo nǹkan tá a sọ yìí táwọn olórí wa bá rẹ́dí àti gbọ́ wọ́n á bá wa ṣe nǹkan sí kò dẹ̀ sí ní tá a fẹ́ kẹ́ ṣe sí ju pé ẹ hànà call àwa Yorùbá wípé that association the so-called Nigeria democracy lọ́dọ̀ àwa Yorùbá is no more feasible we have endured enough a ti ṣe àlọ́ṣíwájú ìjà títí tí ẹnu ti rò wá enough of all this cheating àgbàmọ́ that is that about that. Now mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin èèyàn ẹ̀yin gangan ní èjìká tẹ́ẹ̀jẹ̀ ká pàjábọ́ ẹ ṣé mo dúpẹ́ o lórí ọ̀rọ̀ surprise mo fẹ́ dúpẹ́ gan lọ́wọ́ ẹ̀yin èèyàn bàbá kan dẹ̀ wò ṣòṣòṣòṣò báyìí ọ̀dà wọ́n ti ní kí n yé mo sá dúpẹ́ ó yà mí lẹ́nu ohun tí mò ń rí níjọ́ sátọ̀dé tí mò ń sọ̀rọ̀ yẹn bí pé
a máa nídìí tó $3,000 sí fọmọ yẹn rú ń bà mí mo gbé mọ́ra mo ṣáà ń ṣèlérí wípé ẹ má wọrí mo fún bàbá surprise àti ìyá surprise mo fún wọn ní àrídájú pé kán fọkàn balẹ̀ pé máa yẹn ariwo owó yẹn bá wọn kó lọ sí India tó bá lọ ní ọjọ́ Thursday. Mi ò gbọ́kàn lé kankan jọ lọ́wọ́ ẹlẹ́dàá lọ nígbà náà àmọ́ mo ti ń rí sign torí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àti ní $1,000 ti wà nílẹ̀ already báyìí kódà àtúntì $500 meet kódà káṣá sọ pé $1,500 ti wà nílẹ̀ tó sure at the rate of 1,750 naira per dollar àti ní $1,500 lẹ̀ báyìí ẹ bá mi ṣe èlò ló jẹ́ yẹn owó táwọn ọmọ Yorùbá ti dá tó fà nìyẹn ó surprise mi pátápátá pé Saturday sẹ́ni ẹ ṣé o mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín mo mọ̀ pé lè tó kù náà lágbára Ọlọ́run we still have long way to go. Today is just Monday, Tuesday, Wednesday, Thursday ni máa yẹn ń lọ by Wednesday tàbá ara owó yẹn tàbá kò fún bẹ́ẹ̀tì àwọn kan fún mi láàdváìsì tí mo rí nínú kọ́mẹ̀ntì ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ ṣé tẹ́ wà concern púpọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àwọn kan ní pé bàbá gbàgede ayé ti lé o ẹ rò dáadáa kẹ́ tó kówó fọkùnrin yẹn o ẹ má kówó fún o ẹ lo àwọn áàpù tó ń lò láti fi fowó ránṣẹ́ àwọn yẹn ní kẹ́ ẹ lo èmi gan dẹ̀ rórí bàbá surprise ló mọ máa yẹn dáadáa òun ló mọ̀ bóyá máa yẹn jẹ́ ní àbí kò jẹ́ ní omi ò mọ̀ rí mi ò rí rí tó bá sọ pé ká kówó yẹn fún pé ó ṣúọ̀ ó máa kó fún n tó jẹ́ kí n báyà ìdí àpé ká kó fún máa yẹn ò ju wípé hospital yẹn gangan ni máa yẹn wà tó ti ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó máa ń gba sẹ́mínà káàkiri the whole world ó gba sẹ́mínà wá sábẹ́kúta náà ni tó wá deliver lecture according to that the surprise ya surprise náà dẹ̀ jẹ́rìí sí pé kódà ìgbà tóun dé India máa yìí ló ṣe documentation fún òun lọ́spítù yẹn gangan ó nígbà tó ń bọ̀ Nàìjíríà kó dágbére ó ló jẹ́ kí n wò pé well if this man is working in that hospital kán tó kówó fún wa ṣe fídíò pẹ̀lú ìyá surprise pé owó là ń kó fún yìí o ṣó ti rí fídíò yẹn ìyá surprise àmúdání tí máa yẹn bá dé ọ̀hún tó bá dọ̀spírù tó bá dìná ìkóhun ògbó wá fídíò yẹn hàn pé gbogbo yẹn gbà mí o owó tán kó fún rẹ̀ tó gbà o but I don't think the man can do that help ló máa jẹ́ kápá kóró owó yẹn fún ntẹ́yìn èèyàn bá dẹ̀ rí ẹ bá mi kọ sí comment ṣé ká rọra kó fáwọn money transfer nǹkan yẹn direct ni kán bá wa kó fún ya surprise lọ́hùn ọ̀ ká kó fẹ́ tó lọ bẹ̀ tó dẹ̀ jẹ́ doctor ní the same hospital ẹ bá mi mo ti wà confused báyìí so but lọ́wọ́ yìí mo fi dá wa lójú pé lágbára Ọlọ́run àti ní $1,500 lẹ̀ tó sure any amount tó nǹkan tà ó sure pàtí ní 1,500 lẹ̀ so ó sì kù ẹ̀sà ní kásá sọ pé kù 1,500 mi láti rà so mo ṣe count I still count on you people that you will help us out ẹ jẹ́ ká jọ ṣe fọmọ ẹ̀ now mo wá sọ̀rọ̀ kan wípé for now èmi máa kó owó tó wà lọ́wọ́ mi mọ́ owó tá a fẹ́ lò fún surprise bàbá kan jáde ẹ̀yin fans mi ẹ ṣàánú mi ẹ rọra máa sọ̀rọ̀ sí mi èèyàn lèmi náà mi ò dẹ̀ gbọ́n tán mo lè sọ̀rọ̀ tẹ́ ẹ̀ like ẹ fi sùúrù pè mí one on one kò sẹ́ tó máa lóhùn pè mí bí mi ò gbé call lòun even if I don't pick it immediately tí n bá ṣe tán tí n bá rí miss call yín I will call you back that is my own system tí n bá rí pé mo ti rí miss call I will call back mo mọ́tọ̀ wọn mi mọ́tọ̀ I will surely call back so ẹnìkan sọ̀rọ̀ sí mi lánàá yamayama lórí pé mo sọ pé owó tẹ́ ní ká fún woman tó ní challenge ojú mi ò ní kó fún for now ọ̀rọ̀ surprise tó sì gbúná sójú yìí máa kó owó tí n bá rí mọ́ àfira dollars àkó fún woman yìí àkó fún ìyẹ́ ẹ̀
wọn Yorùbá bọ̀ wọ́n ní tí igi bá ré lugi tòkè ẹ̀ la máa kọ́kọ́ ré dànù tíná bá jóni tó jọmọ ẹni tara ẹni là kọ́ gbọ̀n igi kan ti ré lugi ìkan dẹ̀ wà most urgent ó need the urgent attention ìkan wà anytime tá a bá ṣe ni tẹ́ bá sọ pé kí n kówó anytime tá a bá ṣe kí n kó fún at the detriment of in tó yẹ ká treat as a matter of urgency kọ́tẹ́mi rò nìyẹn pé owó kówó kan kì í wà lọ́wọ́ yàn kébìkébì kan máa pa ni odidi 800,000 la pé owó yìí with another 800,000 ó ti ra $1,000 or let me say 900,000 ó ti ra $1,000 because $1,000 is 1.7 million 1.75 million that's 1,750,000 bí a bá Nàìjíríà jẹ̀dé nìyẹn $1,000 tí mo fi 75,000 rà ń gbà kan lọ́wọ́n aṣàánú wa now bàbá yẹn wá sọ̀rọ̀ sí mi pé òun advice mi mo dẹ̀ sọ pé mo sọ lóòótọ́ pé anybody má advice mi pé kí n má ṣe bẹ́ẹ̀ o ohun tí mo fẹ́ ṣe nìyẹn mi ò bẹ́ anybody wí mi ì dárúkọ ẹnikẹ́ni bàbá yìí láti máa sọ̀rọ̀ sí mi pé gbàtẹ́mi mọ̀ pé èmi ò ní gba advice tó ń fún mi wáyé tẹ́mi wá lọ cast òun lórí program tí mo ó ṣàṣọ̀rọ̀ ẹ̀yán máa yàmá sí mi I don't have time for that shit ó sọ̀rọ̀ yẹn sí mi ní sọ̀rọ̀ tọmọdé sọ̀rọ̀ ẹni pé àwọn ò gbọ́n rárá èmi náà dẹ̀ fún lésì tó yẹ kí n fún ó yẹ kó yẹ pé bàbá tó bá yẹ pé owó yín wà ní 800,000 yẹn ẹ sọ iye tó jẹ́ bẹ́ẹ̀ kí n yọ fún yín padà if you are in my shoe would you have done that máa kó 800,000 máa ní 800,000 sọ lọ́wọ́ wọ́n dẹ̀ sọ pé without $3,000 wọ́n ní operate ọmọ yẹn ṣé kí n jẹ́ kó kú ni mo decide pé màá kó owó yẹn mọ́ owó tí n bá gbà màá tètè fi ra dọ́là fún wọn kán lọ bí àbùkátà yẹn owó mi ta bá dẹ̀ gbà subsequently máa mọ̀ pé màá fi ṣe owó woman yẹn later in the next 1 year tábà kówó fún woman yẹn kó lè kú toró ti rá lànú additional làwọn fẹ́ fi tiwa ṣe fún bẹ́ẹ̀ surprise tó need owó yẹn urgently I just have to apply urgent approach tó mi kì í ṣe wèrè o ẹjọ́ o tí anybody bá máa correct mi ẹ bá mi sọ̀rọ̀ bíi tùbínùbí bíi bàbá sọ́mọ ẹ má bá mi sọ̀rọ̀ bíi ọ̀tá sọ́tá mi kì í ṣọ̀tá anybody gbogbo ẹ̀yin náà mo gbọ́kànlé tí mo fi yan fada tí mo fi yan fada ẹ̀yin lọ́lọ́run yàn tì mí ẹ̀yin fans mi lọ́lọ́run yàn tì mí láìsẹ́yìn kò sí bàbá gbàgede mọ́ but at that ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lú decorum. I appreciate every one of you. In fact, thank you for your concern. More than enough. Bí mo ní ẹgbẹ̀rún ahọ́n ni màá fi dúpẹ́ lọ́wọ́ yín because ó lójú fans mélòó mo ní táàdẹ̀ tún gbé nǹkan tó yìí ṣe. Yàtọ̀ sáré sí ẹni tó ní 1 million 2 million fans. Followers mélòó mo ní àti channel mi Facebook àti channel mi YouTube kò sí tó 100,000 ní gbogbo ẹ̀. Adẹ̀gbé nǹkan 20 million 30 million 50 million ṣe which means those guys are committed. Àwọn míì tún over stress ara wọn fún mi lówó ẹlòmíì ti fún mi tẹ́lẹ̀ ó tún try la ó tún fún mi sí ọmọ yẹn ṣe kò ní kú ojú òní tí ẹ bàbá gbàgede mọ̀ mo appreciate yín gan o wàláì mi kì í fi fáàsì mi ṣeré rárá pẹ̀lú ẹ̀ náà mi ní tọrọ nonsense lọ́wọ́ anybody tó bá rí dínkù mi so ẹjọ́ sá ẹjọ́ mà ẹ jẹ́ ká ra ṣe nǹkan tó bí nù mí ẹ fi mí wé pé ọmọ yín ni mí mi ò gbọ́n tẹ́ bá rí nǹkan tí mo sọ mo tún correct máa yẹn ó tún sọ fún mi pé you will see the consequence of what you just said I know the consequence you will see you lose many people ta ni mo fẹ́ ṣé ó gbèyàn lórí wọn ò pé ni ṣáàrò gbogbo gbèyàn lórí wọn ò pé àbí àwọn tó tọ́ làwọn tó so mọ́ mi tọ́ dẹ̀ gbọ́ mi yé gan ìwà bí àwọn tó tọ́ lèmi wù tó lèmi náà bímọ mo máa ń fi ọtí mo yẹn rí ọmọ yẹn lórí bẹ́ẹ̀dì mo fi ń ṣírò pé tó bá jẹ́ ìyàwó mi ló bí ń kọ́ kí ni mo fẹ́ sọ ṣé màá ní kó kú ni ìkúkú mọ̀ yẹ́rìí mi mọ bàbá ẹ̀rí Christian ni wọ́n Muslim lèmi so kì í ṣe pàtán
but notwithstanding we are all Yorubas. Even kó má jẹ́ Yorùbá, even kó jẹ́ ọmọ Fúlàní tó jọ tàwa, I will still do the same thing. In as much tó ti sunkún wá bí ó gbọ́dọ̀ rẹ́rìn kó bí ni. That is my own philosophy. Téèyàn bá ti sunkún wọ BGI o, àfi dandan kó rẹ́rìn jáde. That is my philosophy. Àfi tó bá jẹ́ mò ń ṣiṣẹ́ fẹ́ nìkan lọ́wọ́, tẹ́lómi tún gbé tiẹ̀ wá, títí ẹ̀yin ò dẹ̀ wá urgent. Tí tọmọ yìí, ìdùnnú mi ló máa jẹ́ kí wọ́n gbé ọmọ yẹn padà dé Nàìjíríà lọ́la. Kọ́mọ yẹn ti wà sane and healthy. Báwo ni iye àtakọ, kódà iye àtakọlé àjùtẹ̀ takọlé fún lọ, torí pé ẹ̀mí kan lọ́lọ́run lò wá láti gbàlà. Ọlọ́run máa dunnú sáwà náà títí ni. Ta ló mọ tí surprise lè dà lọ́la? Ta ló mọ nǹkan tó máa dà lọ́la? Ta ló lè sọ? Bóyá òun ló máa gbé ògo ìlú ìga lọ́la. Bóyá òun ló máa lọ́la, bóyá wà náà tó máa jẹ president ilẹ̀ Yorùbá lọ́la, who knows? Bóyá nígbà yẹn àwọn àrọmọdọ́mọ tiwa náà bóyá wọ́n máa ní ìdìrànlọ́wọ́ tọ́mọ ẹ̀ máa dìde fún, kò sẹ́ni tó lè sọ. Gbogbo wa ń dájọ́ lẹ̀ ní níjọ́ òun làmọ̀ ta fẹ́ kó o. Tó wá dáa kábí kọ́mọ sojú òbí ẹ̀ rọrùn ládùúrú wàhálà tí ìyá ẹ̀ ti ṣe. Bí mi ò tiẹ̀ torí nǹkan míì dààmú lórí ọmọ ẹ̀, torí wàhálà ayé ẹ̀ yẹn ó dààmú kó tó bí, operation ló fi bí, ó tún bí tọ́nà kò tó gẹ́ta rẹ̀ till now. Ṣé dùnú ẹ̀ ní ibi India tó wà yẹn ni? Roti tí ò jẹ rí láyé ẹ̀ ni wọ́n ń fún jẹ́ ń bẹ̀ yẹn, oúnjẹ tó ń jẹ ò tẹ́ lọ́rùn, bẹ́ẹ̀ kò ní choice. Ọjọ́ Friday mo ń bí léèrè pé mo ní mọ́mí jó mọ́mí sọ surprise kí ló wá ń rí jẹ? Ó ní mọ́ bàbá gbàgede ní oúnjẹ báwo. Kí ní tẹ́ náà máa fún wa jẹ yẹn náà ni wọ́n ń fóun. Wọ́n tí ó dẹ̀ lè jẹ́, ó lóun ò ní lè jẹ́. Ẹni mo bá rí pé òun ó ló gbà kan òun tẹ̀ nìkan má gbé wá mọ́. Ìgbà mélòó ló kù kóun máa lọ lé. Ó ní kọ́ra ọmọ òun yá ló kan òun. Irú ẹni bẹ́ẹ̀ máa ṣàdúrà kọ́ ọmọ yẹn kú mọ́ lọ láíláí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ṣàánú, mo dúpẹ́ gan púpọ̀ lọ́wọ́ yín. Púpọ̀ ibi tẹ́ ti mú àbùdí tó lókun àbùdí tó lọ́sà. Ọlọ́run bá mi dí fún yín ni lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ nírònú bíi tèmi, ẹ̀yin náà lájọ ṣàánú ọmọ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ nírònú tẹ́ jẹ́ abiyamọ tòótọ́, ẹ̀yin lẹ ṣe tẹ́ ṣe yẹn. Jà wọn kan tán kàn máa rorí. Mo dúpẹ́ ẹ ṣé o. Ó dàbọ̀. Gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyẹ́tóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká fọwọ́. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o. Òmìnira la fẹ́. Ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o. Kéku lè ké bí eku. Ẹyẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́. Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀ lórí ilẹ̀ wa o. Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó
jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́ ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́ gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí ẹ kó ráńgà yín ẹ máa lọ. Ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́ dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ìyá, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.